ẹni tọ́lọ́run mi gbèrò tẹ wá sọ pé kò ṣubú. ìyẹn ni wọ́n máa wò lẹ́yìn ẹyẹ ayé wọn ò lẹ́yẹ rẹ mú. wọ́n mú ni. ṣèbí ọlọ́wọ́n bá ní òkú mi ẹran dà sílé ẹṣin. ọba tó gbẹ̀gbọ́n lọ́wọ́ Ísọ̀ tó gbé fún Jákọ́bù ta ló fẹ́ sọ pé kò ṣe dáa. ẹni tọ́lọ́run mi gbèrò tẹ wá sọ pé kò ṣubú. ìyẹn ni wọ́n máa wò lẹ́yìn. ọba tó dá ohun gbogbo sínú ayé tó dá ọkọ tó dá mo gbé ọ̀gá ìyálé rẹ àpáta ayérayé mo gbé ọ̀gá o Jésù lé mo gbé ọ̀gá o àpáta ayérayé. arákùnrin ẹ wá. ó má bàa sí náà ni. bí bẹ́ẹ̀ ṣe kọjá yẹn. ẹ̀mí yẹn wá rú mi sókè wípé ọmọ ológo lẹ jẹ́. bẹ́ẹ̀ ni mà ẹ parọ́ wọ́n ti sọ fún mi tí mo wà ní kékeré pé ọmọ ológo ni mí mà. ìmúrasílẹ̀ wo lẹ wá mú fún ògo náà. mọ́mì ìmúrasílẹ̀ tí mo múra fún ògo mi ni wípé tí ògo yẹn bá dé mo fẹ́ lò ó mo fẹ́ kọ́ ilé bíi 20 sí àjà mo sì fẹ́ ra mọ́tò bọ̀gìnì mọ́mì ṣe gbọ́ ẹ máa kàn tán pè ní fẹ́ńzà mo fẹ́ ra 30 kí fi fún àwọn èèyàn kí fi ṣètọrẹ àánú fún àwọn èèyàn ìmúrasílẹ̀ tẹ̀mí múra nìyẹn. arákùnrin má. bẹ́yìn ṣe rò ó kò rí bẹ́ẹ̀. lọ́nà wo. wípé tẹ bá lówó ẹ máa ra lẹ̀ sájà ẹ máa ra mọ́tò ẹ máa ra vẹ́ńsà oríṣiríṣi nǹkan kì í wá ṣe bẹ́ẹ̀ mọ̀ wípé sátánì ò dẹrùn. sátánì ń jọjẹ ṣùgbọ́n àwọn ẹ̀yà àkíyèsára. lọ́nà wo mọ̀. ògùn láyé ògùn láyé ògùn láyé o ara ò kíyèsára ògùn láyé o àyànfẹ́ kíyèsára. ìmúra sílẹ̀ ògo owó ìdèyẹ kìí ṣe wípé kí àyà ló sọ̀rọ̀ ara kí a máa ronú ohun tí ó ṣẹlẹ̀ ṣùgbọ́n ìmúra sílẹ̀ ní àgbàdúrà kí ogun Sátánì kó má bàa borí wa èdè ló ṣe pàtàkì tó ṣe kókó jùlọ gẹ́gẹ́ bí Jósẹ́fù nínú Bíbélì orúkọ fún Jósẹ́fù ẹ̀yìn ara mi ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ Jésù Kristi òun ló fi borí o ọmọ Ọlọ́run òun ló fi borí o ọmọ Ọlọ́run òun ló fi borí o ọmọ Ọlọ́run. arákùnrin kí ọ̀rọ̀ mi kí ó ba lè yé yín wípé ìrìn àjò ògo kì í ṣe ohun téèyàn lè fẹnu sọ lásán ẹ wo àwọn ọmọ ológo yìí. ìpìlẹ̀ àṣírí ìpìlẹ̀ ayé ẹni alágbàwí tú tètè wá tú fún wa. ìpìlẹ̀ àṣírí ìpìlẹ̀ ayé ẹni mọ̀mọ́lẹ̀ sí a lè rí bá ti ṣe. ìpìlẹ̀ àṣírí ìpìlẹ̀ ayé ẹni alágbàwí tú tètè wá tú fún wa. ìpìlẹ̀ àṣírí ìpìlẹ̀ ayé ẹni mọ̀mọ́lẹ̀ sí a lè rí bá ti ṣe. àìmọ̀ àṣírí ìpìlẹ̀ ayé ẹni tí mú kẹ́lómìíràn ṣe bí ẹni tí kò mọ̀ ọ́n ṣe. àìmọ̀ àṣírí ìpìlẹ̀ ayé ẹni
ti sọ́dà láìmọ̀ ṣe lójú aráyé. Àìmọ̀ṣírí ìpìlẹ̀ ayé ẹni tí mú kẹ́lòmíràn ṣeéṣe bí ẹni tí kò mọ̀ ṣe. Àìmọ̀ṣírí ìpìlẹ̀ ayé ẹni tí sọ́dà láìmọ̀ ṣe lójú aráyé. Ìpìlẹ̀ àṣírí ìpìlẹ̀ ayé. Azimi. Bàbá àdá o. Ẹ ǹlẹ́ sálàmì alẹ́ wa. Àlàáfíà mo kúkú wà. Sẹ́yìn rẹ̀. Mo jí rẹ̀ sí. Ara ẹ̀ bóde. Mo lè mọ wà, mo ní mọ rẹ jù ni. Kódà tọ̀ mo ní mú àlà wá sọ́dọ̀ yín kó wá dúró díẹ̀ níbí. Torí yín tí mo gbọ́ ní pé wọ́n ti gbéná sóko. Oko tó gbéná sísì rèé kò jìnnà sóko tèmi kó wọ́n bá di pé ó tàn fi iná sórí òrùlé sùn. Kó wọ́n bá di pé iná wọ́kọ̀. Ọlọ́run ò ní jẹ́. Ọlọ́run ò ní jẹ́. Ẹ jẹ́ sáré dé. Wá lọ rèé wò, wá lọ rèé wò. Ẹ ṣe Aláò dákun má dẹ̀gbọ́n mi láàmú kí mo wí. Ẹni má dẹ̀gbọ́n yín láàmú. Sọ ti gbọ́ òun sọ̀rọ̀ báyìí o. Kódà ẹ wọlé ẹ̀gbọ́n mi kò dé tán. Ọlọ́run ò ní jẹ́ ní ojú ẹ̀jẹ̀ pa ọ̀pọ̀. ẹ̀jẹ̀ sùn. Wọ́n bò kó dáadáa. ẹ ṣe wọn. Àlàó. Àlàó náà. Alágbàwí tú tètè wá tú fún wa. Ìpìlẹ̀ àṣírí ìpìlẹ̀ ayé ẹni mọ̀mọ́lẹ̀ sí a lè rí bá ti ṣe. Àṣírí ìpìlẹ̀ tó ní kí n má rògbòlò. Alágbàwí tú tọ̀mọ́lẹ̀ sí kí lè rí bá ti ṣe. Àṣírí ìpìlẹ̀ tó ní kí n má rògbòlò. Àjíkà mi ọ̀wọ́n ẹ̀yin onílẹ̀ alárẹ̀ ẹ̀mọ̀ ṣeun àlejò lámọ́ ní. Àlejò lálẹ́ gbàlẹ́ yẹn. Kà sí nǹkan. Kọ́mọ bá a sí ni. Ṣé àwò. Ṣé ẹ rọ́mọ? Ọmọ àbúrò mi ni. Làbúrò mi bá mọ̀. Lọ́ba ní oko òun jóná o. Kí n bó mọ́mọ́ ìsọ́dọ̀ kó n ó fi dé o. Bó nǹkan fún rẹ̀ bá wá jẹ́rẹ́ sí àwọn àdá. Ọ̀pá nínú. Àbí mo ṣe fẹ́ sí. Mo wá rí kí ni wàá ṣe yànràn sí mi lójú. Ó wá jáde máa rò ọmọ olólógo bíi eléyìí n ò ní gbà. Mo ṣàṣe dọ́gbọ́n nù mo bá mú mo bá yọ gidi kúrò kòròfó rẹ̀ ń bẹ́nu ilé bí bàbá rẹ̀ bá dé báyìí wọ́n kàn ra fi kòròfó lé lọ́wọ́. Ọmọ tó mú wáyé ọmọ ológo ni ṣùgbọ́n àápàrọ̀ rẹ̀ bó ti wí kọ́dà mo ti rí pọ́ ti bá ṣẹ́ débì kan èmi náà tún wá jẹ́ ju bó ṣe rán lọ bọ́bọ́ làgùntàn wò ewúrẹ́ kì í gbénu ọ̀lẹ̀ kórìnà o àgùntàn kì í gbénu ọ̀lẹ̀ kórìnà bí òru ní ṣàlọ́ṣọ dúdú ọmọ wò báyìí ògo rẹ̀ ní ti ń bẹnu àkóló mi ní. ṣùgbọ́n kinní kan bàbá ọmọ yìí mo fẹ́ kó kú o mo sì fẹ́ kó jẹ́ èèyàn. olólùfòfò ń jẹ́ oní òjẹ́ yóò jẹ́ dáadáa kódà wọ́n jẹ́ ju bó ṣe rò lọ. ọ̀pàpà parada bẹ́gùn bá parada yóò máa fọ̀n bẹ́ẹ̀ láwọn ni mo ti pa ọ́dà báyìí mo pa ìṣẹ̀dá rẹ̀ padà bọ́ọ̀bọ́ làgùntàn wò kọ́ máa wò bọ́ o ewé kì í gbénu ọ̀lẹ̀ kórìnà àgùntàn kì í gbénu ọ̀lẹ̀ kórìnà kọ́ máa wò bọ́ ògo rẹ̀ ìtì ń bẹnu àkóló mi ní. àwọn àbádì kan àwọn ìyá mi ti mú wọ́n ti mú mọ́lẹ̀ múnimúni dé orò dé wọ́n ti kàn mọ́lẹ̀ àti parí ẹ̀sìn lára nu yóò bí ó ṣe máa wò bí olúdùnú kò tún lè kò jára ayé mọ́ bẹ́ẹ̀ náà kò ṣe kíni kò jẹ́ lọ́run ó wà ní agbede méjì ayé òun ọ̀run. yàrá jẹ́ fún yín ẹ ṣeun yóò jẹ lóko ó ti jẹ lákè bíbẹ̀ lé kí ojúlówó nǹkan bẹ̀ ní ọ ti rí bẹ́ẹ̀. yóò dáa fún yín. ó dàjọ́ lọ. yóò máa jẹ́ fún yín. ó dàjọ́ bọ̀ àjọlọ làjọ bọ̀. ẹ ǹlẹ́ o ẹ ṣeun o ẹ bá kílẹ̀ o. ẹ ṣeun ẹ pẹ̀ fún mi. wọ́n mọ̀ rí n bá. wo àwọn ìyá ti parí iṣẹ́ sí ọ̀la ògo rẹ̀ ó ti ń bẹnu àkóló mi ní bọ́ọ̀sì wà títí ayé ìpàrẹ́ nù èmi mọ̀ wí bẹ́ẹ̀ ẹ̀yin tó láyé ẹ má jẹun mi o torí iṣu kì í hun náà o ẹ má jẹun mi o èyí mo ti wí lónìí ẹjọ́ rí bẹ́ẹ̀ kò ṣe bẹ́ẹ̀ yá wọlé. Àṣírí ìpìlẹ̀ tó rọ̀ mọ́ bíbí mi o alágbàwí tú tọmọlẹ̀ sí kí lè rí bá ti ṣe. Àṣírí ìpìlẹ̀ ohun gbogbo tó ń yọ ìṣèlérí mi lẹ́nu
alágbàwí tú tọmọlẹ́sí ìlérí bá ti ṣe. ìpìlẹ̀ àṣírí ìpìlẹ̀ ayé ẹni alágbàwí tú tètè wá tú fún wa. ìpìlẹ̀ àṣírí ìpìlẹ̀ ayé ẹni tọmọlẹ́sí a lè rí bá ti ṣe. ìpìlẹ̀ àṣírí ìpìlẹ̀ ayé ẹni alágbàwí tú tètè wá tú fún wa. ìpìlẹ̀ àṣírí ìpìlẹ̀ ayé ẹni tọmọlẹ́sí a lè rí bá ti ṣe. Elédùn ayọ̀ wọn nílùú yìí. Olúwa o ṣeun. Látòrí baálẹ̀ tẹ ìdórí ẹni tó kéré jù nílùú yìí ní bá forí ko. Mọ ọba dá mi mọ̀, ìbá rún wọn tẹyin ní ìbá sàn án ná. Sẹ́ni òdòkó rẹ̀. Kò débẹ̀ adúpẹ́. Ọlọ́run o ṣeun. A máa dúpẹ́. Olúwa ṣeun. Adúpẹ́. Ọlọ́run ṣeun. Ẹ wọlé mú àlàbòde. Àlàó. Ẹ fẹ́ sóúnjẹ ni. Mo fẹ́ sóúnjẹ ní àbọ̀dù ó jẹun. Ẹ má làwọn tà. Àlàó. Elédùn ayọ̀ wọn Àlàó. lẹ́mi. Ọ̀nkà mi lónìí. Àlàó. Bàbá rẹ ti dé. Mọ́mi, mo lẹ́ má làbòde. Táàtù rè báyìí. Ẹ bá làó rè. Àlàó. Àlàó rè é. Ẹ bá mọ tó wá mú fún mi gbà tó ń lọ náà rè. Sálà òrè ni. Sálà òrè. Àlàó ni. Dẹ́rẹ́ ọmọ àbúrò yín mọ̀mọ́. Ẹ má ṣeré jàre. Ṣé kìí ṣe pé ibi tó lọ èéfín ti kó sójú rẹ ló fi dọ́mọ tó wá mú fún mi màmá. Ẹ má làbòde fún mi. Àlàó rè. Àlàó. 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 Ṣé wàá gbádà ò pamọ́ ni? Ẹ̀gbọ́n mi Àlàó dà. Àlàó rè é. Bó lẹ ṣe máa lálàó rẹ sẹ́mi ìmọ̀ Àlàó mọ́ ni. Sójú nù ọ̀bì tó lọ sẹ́yìn kìí ṣe pé Sálà ìfowópamọ́ sí òrè. ọlọ́dún. Sálà òrè ẹ̀gbọ́n. Àlàó ni. Mo dáràn ẹ gbà mí. Ẹ̀gbọ́n mi. Bọ́lọ̀ ń bẹ yìí. Ẹ bá má làbọ̀tà. Nǹkan mi ti fẹ́ yíwọ́ o. Bí nǹkan mi ọ̀bá wa fẹ́ yíwọ́, ọmọ mo wá fún mi pọ̀ fẹ́ lọ wo oko rẹ tí ń jó. Ṣé wọ́n àparọ̀ ọmọ ni ṣé bọ́mọ rẹ rè? Ẹ bá là òrè. Ṣé ẹ̀fín òkò sí ọ lójú nínú oko tó lọ? Àjíká. Bá ṣe pè yín náà mo bá yín. Ìkà ẹ̀dá tó pè yín ni mo bá yín. Èmi. Èmi máa là wá bí ẹ mẹ́lò bí fún mi. Àjíká wá gbọ́ o. Òòjọ́ lórí náà múgi. Òòjọ́ lórí ìtọ̀ múlẹ̀. Àpáta lájẹ bó bá dábàá lọ sàgbé gbà. Ọ̀dà. Ẹsẹ̀ ẹ̀gbọ́n mi ẹ wo lẹ́ wò kẹ́. Tí o bá wọlé máa là jáde fún mi, èdè ló máa ráyè mọ́. Dáhùn. Àríkúsá. Èmi tó ti múra mi tẹ́lẹ̀ yìí. A ní owó ní o máa là bóde. Èmi. Fọ́ọ̀mù pẹ̀ ńgbà mo wáyé mo ní kọ́ ọmọ bọ̀. Kí ló bá mi gbẹ́dẹ́wò? Ó sì mọ̀ mí o. Pé kí ni? Pé o lè pa Àlàó Má tèmi à. jẹyàn rẹ ń sùn. Àjíkẹ́ wà gbọ́. A kì í bádé lórí igú kápagún. A kì í bádé lórí ẹ̀ka làmàbò kápákàlàbò. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ o. Ó yá mú Àjíkẹ́. Dákẹ́ ẹnu ẹ. Inú bíbí ní sọ́bìnrin ògún. Ẹ̀dọ̀ funfun ní sọ́bìnrin ìjà. Ó dorí adé tó àbíwà pẹ̀lẹ́. Inú bíbí mi ò fi sẹ́mi rán o. Ẹ̀dọ̀ funfun mi ò fi sẹ́mi bì ọ́ lọ́wẹ̀. Orí adé tó àbíwà pẹ̀lẹ́. Ìwọ ni mo fi sẹ́mi rán. Ọ̀gànjọ́ dúdú kì í kọ̀ wọ́n náà. Kí tọmọdé tàgbọ́n mọ̀ ṣe kọ́ tèmi. Èmi ni wọ́n wá bá lọ wálé fún kọ́kọ́. Àjíkẹ́ eré ló ń ṣe wá gbọ́ mi. A kì í torí gbígbó kápájá. A kì í torí wérewère kòbúkọ. Lónìí mo dè wọ̀ fún ọ. Àbíkẹ́ ilẹ̀. Dákẹ́ ẹnu ẹ. Mọ̀nàmọ́ná kì í síjú wẹ́ tí ọ̀pá o. Kẹ̀yìn sọ̀rùn kì í síjú wọ Olódùmarè. Ebè tí kúlù sọ́dà kọ́ láàárọ̀. Ṣé bẹ́yìn báyìí ní fi tú ká? Èmi ni wọ́n wá bá. Lọ́wọ́ ń lé fún kọ́kọ́. Kọ́ bá wá rí bẹ́ẹ̀ lónìí òní ló rájẹ́ mi. Kí wọ́n ń gbọ́ ọkọ̀ rẹ ná, Àríkúsá. Ọ̀yà gbọ́. Ìwọ sẹ́mi. Irọ́ ni. Ẹnu lẹ́sẹ̀ fi pè fún ojú ọ̀nà. Èní àmú. Láàmú. Irọ́. Ẹ̀yin ìyá mi. Ẹ ràn mí lọ́wọ́. Ẹ má dojú sí mi. Àjíkẹ́ o. Èní ló ráyè mọ́. Ìwọ.
Arikusa. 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 Èmi mọ̀ ni. Èmi ẹ̀gbọ́n rẹ mọ̀ ni. Alao. Alao. Níbo? Alao. Alao. Ó lè wọlé. Alao. Ọlọ́pàá. Ìlẹ̀kù ìlà ọ̀sà ọgbà pàpàrà. Arikusa, tọ́ọ̀dà iná ọ̀dà òdòdó ògùn náà. Tí bọ́mọdé bá láṣọ bí àgbà, ó lè lákìsà bí àgbà. Lóòótọ́ lè rí kú lè sá. Ó dùn mí fún ọ. Èè sakọni èèyàn. Tó o bá jákọni ní òdùn ló jẹ́ kí n pa ọwọ́ àsọ̀rọ̀ ẹ̀dọ̀dọ̀. Tọ́ọ̀dà iná wúlò. Àwọn ará àdúgbò ẹ̀ máa rí yán gbọ́n. Wọ́n bá wù mí máa fún ọgbọ́n yán. Wọ́n bá wù mí máa jókòó lé yán. Wọ́n wù rẹ̀ mo jókòó lé fún ọmọ ọ̀rìn yán. Wọ́n sọ wọn yán rẹ̀. Wọ́n ọ̀rìn yán. Wọ́n ọmọ ọ̀rìn yán. Bọ́ ọba kúkú dá. Ṣé bí wọ́n bá àwọn ọmọ rẹ̀ ọba máa rí ojú olórí rẹ̀? Ó sì lóògùn. Lóòdòdó. Tọ́ọ̀dà iná ọ̀dà. Wọ́n rẹ̀. Wọ́n ègún yán. Níṣẹ́ mọ́ ọrùn mú kú. Olórí burúkú. Ọmọ sọ ní ilé tí ẹ àti ìtọ́jà gidi àti ní ọ̀jẹ́ gidi kò sí tí òun lò fún nínú méjèèjì sọ ní ilé. Ó bẹ́ Jésù kò bọ́ lọ́wọ́ ogun alágbára lọ́ba mi tí mò ń sìn ọ́ alágbàwí gbogbo ẹ̀dá ló ní kí o wá kábíyèsí ọba mi ó ké pé ọ́. Wàá gba Jésù kò bọ́ lọ́wọ́ ogun alágbára lọ́ba mi tí mò ń sìn. Ẹ mà káàárọ̀ mi o. Ẹ káàárọ̀ o. Dání o. Àwa ni mà. Ẹ mà káàárọ̀ mà. Olórí. Ẹ káàárọ̀ mà. Mo gbàlejò ńlá lónìí. Bẹ́ẹ̀ ni. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ mà. Ẹ pẹ̀lẹ́ mà. Ọwọ́ àmì. Ẹ pẹ̀lẹ́ mà, ẹ kọjọ́ mẹ́ta. Ọwọ́ àmì. Ẹ̀yin la wá rí. Nípa ọmọ yín Mọ́rọ́mọkẹ́ gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé a máa ń fọ́wọ́n kan lórí ọ̀fẹ́ láti ṣe ìrànlọ́wọ́ fún tó jẹ́ méjì lọ́dọọdún. Bẹ́ẹ̀ni. Tọdún tá a wà nú ẹ̀ yìí ọmọ yín Mọ́rọ́mọkẹ́ ló kàn. Oríire. Bẹ́ẹ̀ni. Nígbà tẹ gbogbo ilé ládùúgbò ó wá jẹ́ pé ilé tèmi lẹ mọ oríire wá bá. Bẹ́ẹ̀ni. Olúwa ò ṣe o. Ẹ mọ̀ ṣé ń wo. Láti lọ ṣoríire. Ọmọ mi. Bẹ́ẹ̀ni. Tí n bà ní ìsì ìlú òyìnbó mọ̀ nù. Bẹ́ẹ̀ni. Mọ́rọ́mọkẹ́. Bẹ́ẹ̀ni. Ẹ ṣeun. Ẹ pẹ́ fún wa. Bọ́bá wa rí bẹ́ẹ̀. Mọ́rọ́mọkẹ́ ò tí ì ṣetán ìlú òyìnbó. Ṣé ẹni tó bá ṣetán? N ò jìyẹ gbọ́. Màmá ẹ má sì mí gbọ́. Èyí tí mò ń sọ ni wípé kọ́bọ̀ tó kéré jù ẹ mú wá ń gbogbo ètò láti ṣe sílẹ̀ kó kẹ̀kẹ́ yọ̀ǹda ọmọ yín kó tẹ̀lé wa kó lọ ṣoríire ó tán. Ẹ ṣeun. Ẹ pẹ́ fún wa. Tó bá tásìkò n ò jìyẹ mọ́ ẹ ṣeun. Ẹ ṣeun o. Ó bẹ́ Jésù kò bọ́ lọ́wọ́ ogun alágbára lọ́ba mi tí mò ń sìn ọ́ alágbàwí gbogbo ẹ̀dá ló ní kí o wá kábíyèsí ọba mi ó ké pé ọ́. Wàá gba Jésù kò bọ́ lọ́wọ́ ogun alágbára lọ́ba mi tí mò ń sìn ọ́ alágbàwí gbogbo ẹ̀dá ló ní kí o wá kábíyèsí ọba wa ló ké pé ọ́. Ẹ máa kú iṣẹ́ à ń kí yín. Ẹ pẹ̀lẹ́ màmá. Ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹ pẹ̀lẹ́ màmá. Ẹ pẹ̀lẹ́ mà. Nípa ọ̀rọ̀ wa tá a sọ tí mo ti ní kí n tún wá bá yín fún nítorí pé bàbá kíra wa kú àtijọ́ èyí túmọ̀ sí pé àti mara wa rí. Ọ̀nàrẹ́bù àbí kí wọ́n pè ọ́. Ṣé wọ́n rán ọ sínú ilé mi ni? Ṣé mo ti rán ni sí ọ ní pásìkò ti tó? Mo ní kò tí ì tásìkò. Màmá mo rí wípé ó ti ń lọ bí oṣù mẹ́fà. Ẹ sì ránṣẹ́ pè mí. Ọpẹ́ oṣù mẹ́fà. Ó ti ìpọ̀dún mẹ́ta. Bàbá pọ́gún ọdún kí n tiẹ̀. Ṣé bẹ́ẹ̀ mi mo ní nǹkan mi? Bẹ́ẹ̀ bí bàbá ṣe wú ni là á sẹ̀mọ̀ lé ẹni. Ọmọkùnrin ìdáàkùn mọ́kọ́ ọ̀bọ̀n lẹ́nu kí n má bàa gé ọjẹ́ o.
bọ́lọ̀ ń bá rán ọ lóore sínú ilé tí mo lo orí òsì tọ́ sí wa nínú ilé ẹ wá lọ ilé ibòmí àbí sọ̀rọ̀ ni ni. ó dà màmá tó bá wá jẹ́ bẹ́ẹ̀ tẹ ní òòrè tásìkò fún Rọ́mọkẹ́ láti lọ lóyìnbó àwa nílé iṣẹ́ kan sórílẹ̀-èdè wa yìí so ó sì jẹ́ gbajúgbajà ilé iṣẹ́ afẹ́kó lọ darí rẹ̀ kó jẹ́ adarí níbẹ̀ ń bò bá wá tásìkò à ń mú Rọ́mọkẹ́ kọ́sọ́ ni ó ta sí lóyìnbó. ẹ ṣe ẹkú atótónu ẹni ilé iṣẹ́ kan ẹni gáwálẹ̀ dáadáa rí kò sí èrò ẹ̀yìn ń bẹ̀ ni tẹ́lẹ̀ bá mi fi síbi èrò ẹ̀yìn ó ní kó wá lọ sadarí kó wá jọ lórí ilé iṣẹ́ ọmọkùnrin ìdákun dákaná lẹ́yìn ọ̀ràn mi o wọ́n rán ọ sí mi ní àbí ẹ̀ wá gbà mí èdìmọ̀lélẹ̀ kí ló dé. mama ṣé kì í ṣe ẹ̀yin lẹ bí Rọ́mọkẹ́. ìbéèrè. ó dá màmá tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ẹ bá mi fún fi kọ́kọ́rọ́ mọ́tò yìí kó máa gbé lọ kódà yóò gbé yín lọ́jà yóò gbé yín lọ gbogbo ibi tí a bá ti fẹ́ lọ ẹ gbọ́ mi màmá ẹ bá mi fún. ẹ ṣe n bá gba kọ́kọ́rọ́ yìí ní n bá sọ ẹnu tí n bá gbé mi mo ní kẹta síkò tí yóò ṣe nǹkan báwọn o tó ní kó ọmọ gbé mi lọ́jà nígbàsẹ̀ mi géèjì mi ń bẹ lẹ́sẹ̀ ni ìwọ ọmọkùnrin ìwọ ọmọ sòrè ṣe kọ́ ọbẹ̀rù ara ẹ̀ ẹ̀ wá gbórí rẹ̀ pamọ́ sọ̀rọ̀ ni ìwọ ọmọ sòrè ṣe àwítà ìwù ní kékeré ọmọ tó ilé iṣẹ́ kan káwá yàdarí káwá ṣẹlẹ̀ sínú ilé rẹ̀ ní ti yàdarí nínú ilé rẹ̀ yóò fi mọ́tò gbé mi lọ́jà nígbàsẹ̀ mi géèjì mi ń bẹ lẹ́sẹ̀ ni ọmọ sòrè ṣe kọ́ sẹ́rẹ̀ mọ́ níwọ̀n tí ì bá ṣe pé bó ṣe múra orí bíi tòtò níní ìbàpọ̀ lóṣooṣù ọ̀wọ̀ ọba jọ́nọrẹ́bù ní ilé rẹ̀ yẹn gbẹ́ sí òtí dànù ẹ̀sìn òfò yẹn dandan ọlọ́run ọ̀sìn ní tá ọlọ́run ààrẹ mi lọ́rùn ọ̀sìn lórí burúkú Mọ́rọ́mọkẹ́ ṣé ń fi rere wọ rí ni ó dá mi mọ̀ pé ẹ̀yin mú ju abẹ lọ olórí burúkú ọba mi ń bí. kò bọ́ lọ́wọ́ ogun. alágbára lọ́ba mi tí mo ń sìn o. alágbàwí gbogbo ẹ̀dá lórí kí ọmọ. àgọ́ ńlẹ́ o. àgọ́ yà ó. ọ̀rẹ́ mi. ọ̀rẹ́ mi. ṣe dáadáa mo bá yín. dáadáa kúkú ni. ẹ ǹlẹ́. ọjọ́ mẹ́ta. àwa máa nù. ìròyìn ayọ̀ mo máa ní mú wá fún ọ. ìròyìn ayọ̀. bẹ́ẹ̀ ni. fún mi. bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi. ọ̀wá jẹ́ mi. ọ̀rọ̀ ayọ̀ ni ọmọ rẹ ni ó ti ṣe tán. olúwo ṣeun. ó ti ṣe tán léèwé. ọlọ́mọ ṣeun o. ọba tí ń bá ní gbẹ́dún tẹ́ni ò lè gbé ó bá mi gbé o. ó gbé. ó gbé dàgbéyọrí. olúwa ṣeun. mo dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run. olúwa ṣeun. olúwa ṣeun. ọba àtìlẹ́yìn kojú má ti ní. bẹ́ẹ̀ ni. ó ṣe o ọmọ rẹ ṣe tán léèwé kódà ó tún ríṣẹ́ sí i. ó ti ríṣẹ́. ó wá lóun fẹ́ wá yayọ̀ rẹ̀ fún mi ńlé ó wá lóun bọ̀ ńlé. a kò púpọ̀ ọmọ jìnnà ó ti kàwé tán ó sì tún ti ríṣẹ́. bẹ́ẹ̀ ni. ayọ̀ àbára tẹ́ńtẹ́ń. bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi. wá máa lọ tó bá ti lọ nísìn èmi ló tètè ṣe kíá. kò ní pẹ́ wá bọ̀ nísìn. ẹ ká lè dúró de kó fi bá ní náà ni. ọkọ mà ní àwọn sì fẹ́ ya ọjà kí lè ra àwọn nǹkan díẹ̀ tá a fi ṣe àjàyọ̀. Ọlọ́run ṣe. ó ṣeun ọ̀rẹ́ mi. ìrìn akárí wa o. àmín ó ṣeun gan. ayọ̀ àbára tẹ́ńtẹ́ń. Ọlọ́run pèsè wo olúwa ti yá parí náà nu. ó ti ríṣẹ́. tẹ́mi rò bóyá agbára mi ò ní lè gbé ọ̀run sì bá mi gbé Elédùà bá mi gbé mo dúpẹ́ mo lọ inú ọ̀rẹ́ mi má pẹ́. wo má pẹ́ ọ̀rẹ́ mi. mo dé tán ní ìsìn mo dé yìí ó ṣe ń wo ó ṣe ó wá fún mi níròyìn ayọ̀ ní lójú rẹ̀ kò burú ọmọ rẹ̀ ti parí yóò dé dáadáa yóò dé wá bá mi ó torí ṣe bẹ́ẹ̀ mi ti ń kọ́kọ́ rí náà lélẹ̀ mọ̀ ń bọ́ àlè rẹ̀ ebi kí n ti wálé rẹ̀ ní ká wá jókòó dé ó parí iléèwé ó parí ta ìparí ó ló ti ríṣẹ́ àfi bí ẹni tí wọ́n faṣọ jó lẹ́nu mọ̀ ń bọ̀ ń so ẹ ń tètè wá lọ tẹ́lẹ̀ àfi bí ẹni tí mo jò lẹ́nu ọmọ rẹ̀ parí iléèwé ọmọ rẹ̀ tó ti ríṣẹ́ ẹ ń tètè wá lọ bá kí n lọ tẹ́lẹ̀ débẹ̀ kó lè bá a dá mi mọ̀. wàá gba Jésù kò bọ́ lọ́wọ́ òun. alágbára lọ́ba mi tí mo ń sìn ọ́. alágbàwí. ìyá rẹ ti sọ pọ̀ ń bọ̀ náà. ibo lẹ wá ń lọ báyìí. mo fẹ́ rí èèyàn bẹ́ẹ̀ ni lásán náà ni mo lọ ilé bá. ọ̀sẹ̀ kúrin o
Adékúnlé wá. Ṣé o ti yá adé náà ló ti parí ẹ̀kọ́ rẹ̀? Bẹ́ẹ̀ni. Wàá gbọ́ látòní lọ. Ìjókíjó níjó àsínwó. Ayọ̀káyọ̀ láyọ̀ dẹ̀dẹ̀. Ilé ọ̀gbá ọ̀nà ọ̀gbá ní ṣèwé àràgbà. Sórí látòní lọ. Kọ́mọ sí ọgán. Gán. Tọ́ba ti wá bẹ̀rẹ̀. Tọ́ba ti ayapọ̀ wá ìyá sọmọ rẹ̀ lọ. Mo bá ń lọ. Igbó. See, when the grammar was not I know, I surely know. There must be aeroplane in the sea. I know. No, what? Kìíní sì jọ ìdáwọn òyìnbó máa ń mú. Àmì mo discover kìíní kan bí mi ṣe wọ bàtà yẹn ó dàbẹ̀ pé ó fẹ́ máa ó le. It must be the textbook which my teacher has been asking these days. Ìyẹn gan máa wúlò, ó máa wúlò. Wow! What a market I am! See, àwọn kìíní ó máa ń dá. When we give it out to people, they know how to eat. Ara àwọn bisikíìtì táwọn ọmọdé máa ń jẹ nù. Ní nǹkan mú délé. Elédùwà ó máa ma ṣe é Elédùwà ó máa ma ṣe é. Ọ̀rẹ́ mi! Ìyá Dẹ́kunlé! Kí ló ṣẹlẹ̀? Ibi ìlà wà. Dẹ́kunlé ni o. Kí ló ṣe Dékúnlé? Wá jẹ́ mi ọ̀rẹ́ ìwò. Ọ̀rọ̀ Dékúnlé. Dékúnlé ni. Wọ́n mọ̀ ń gbẹ̀ ní o. Dékúnlé. Ọba Jésù kò bọ́ lọ́wọ́ ogun. Alágbára lọ́ba mi tí mò ń sìn ọ́. Alágbàwí gbogbo ẹ̀dá ló ní kí o wá. Kábíyèsí ọba mi ó ké pè ọ́. Ọba Jésù kò bọ́ lọ́wọ́ ogun. Alágbára lọ́ba mi tí mò ń sìn ọ́. Alágbàwí gbogbo ẹ̀dá ló ní kí o wá. Kábíyèsí ọba wa ló ń ké pè ọ́. Ọba Jésù kò bọ́ lọ́wọ́ ogun. Alágbára lọ́ba mi tí mò ń sìn ọ́. Alágbàwí gbogbo ẹ̀dá ló ní kí o wá. Kábíyèsí ọba wa ló ń ké pè ọ́. Wá gba Jésù kò bọ́ lọ́wọ́ ogun. Alágbára lọ́ba mi tí mò ń sìn ọ́. Alágbàwí gbogbo ẹ̀dá ló ní kí o wá. Kábíyèsí ọba mi ó ké pè ọ́. Wá gba Jésù kò bọ́ lọ́wọ́ ogun. Alágbára lọ́ba mi tí mò ń sìn ọ́. Alágbàwí gbogbo ẹ̀dá ló ní kí o wá. Kábíyèsí ọba wa ló ń ké pè ọ́. Ọmọ ìkúnlé àbíyamọ o. Ìyá Dékúnlé pẹ̀lẹ́. Má bọ̀ lé. Dékúnlé. Má sùn má lè tútù lélẹ̀. Mọ́mọ́ fún ọ jẹ. Ìyá Dékúnlé bá ń ṣẹlẹ̀ fún ọ. Ìkúnlé àbíyamọ o. Ẹ tẹ́ mọ̀ sẹ́rú ẹni àfọ̀ lọ́lọ́lá o. Ìyá Dékúnlé dẹ̀kun náà bò. Ìyá Dékúnlé tó bò dẹ́kun. Sábà àwọn Dékúnlé. Dékúnlé máa bọ̀. Dékúnlé jọ. Ìyá Dékúnlé dàkún mẹ́mọ̀ tó fojú ara rẹ̀ rí lọ́sí mú ọ wá dàkún torí ọlọ́ dàkún ìkàmọ̀láyé o onídàfẹ́ tó ṣe é àtàlẹ́ àtẹ́lẹ́ ìkọ́ni ọ̀tọ̀ ọmọ Alágbára lọ́ba mi tí mò ń sìn ọ́. Alágbàwí gbogbo ẹ̀dá ló ní kí o wá. Kábíyèsí ọba wa ló ń ké pè ọ́. Wá gba Jésù kò bọ́ lọ́wọ́ ogun. Alágbára lọ́ba mi tí mò ń sìn ọ́. Alágbàwí. Ìyá mi. Ó Àṣàkẹ́. Sátẹ́gùn wa fẹ́ sí ń díẹ̀ lẹ́bí á ní kẹrẹ́jú. Àfẹ́sọ́nà mi ọmọ ní mú wá fún. Àfẹ́sọ́nà rẹ̀ lòun ni. Dákun arákùnrin sọ fẹ́ fẹ́ ọmọ mi ni àbí ọkàn fẹ́ máa fi ṣe rí ọwọ́ ká máa fi ṣe eléwé ń jẹwé
ká ẹ mọ fi ṣeré ọmọdé. rárá ìyá o mo fẹ́ fẹ́ ní ṣùlọ́kà ni. n tó wí nù ìyá mi. Àṣàkẹ́ ó lóun ọ̀fẹ́ ọ ni olúwa ọmọ sẹ́wọ̀n àbó rí báyìí. Àṣàkẹ́ rárá ìyá o. mo bọ̀ jẹ sáré rí ìyá mi. kí Àṣàkẹ́. Àṣàkẹ́ ó kọ́mọ̀ bá a sí ni ọmọkùnrin tí mò ń wò iṣẹ́ kí ni ṣe. àwọn adájọ́ àwọn tí máa ń rojọ́ tá a bá fẹjọ́ sùn ẹ ti mọ̀ àwọn adájọ́ àwọn ni iṣẹ́ tí ń ṣe rẹ̀. sẹ́ńtọ̀ mú ẹ̀sẹ̀ kì í polówó. olówó ó ní mọ́tò tí ọmọ fi gbé yín báyìí. olówó níṣó tí wàá gbàgbé ni pé àìfẹ́ olówó lọ́kọ lé wa. ó mọ̀ pé mo ò ní í ṣe é máa ránṣẹ́ tá a bá ní kọ́ bá ní ṣe léyìí yóò lóun ò fowó ṣe tá a bá ní ó ṣe yìí yóò lóun ò fowó ṣe irú wọn ẹ máa yí obìnrin. òótọ́ ni mo sì wá rò lọ bẹ̀ wọn. ó ṣe wá fọlọ́wọ́ tọ́ka èèyàn méjì nínú ìran wa tó fọlọ́wọ́ ó lọ sí láfẹ́. bó o wá la ti fẹ́ wá sí torí mo nífẹ̀ẹ́ rẹ o. onífẹ̀ẹ́ rẹ o onífẹ̀ẹ́ rẹ lè ṣé kí n wá ṣe bíi ti àwọn ti ṣáájú. ṣé ò sá ní ikú ìyá mi. kò ní kú. torí mo nífẹ̀ẹ́ rẹ púpọ̀ ìfẹ́ rẹ̀ gan ló kan àyà mi lè sọ ayé lè ṣàkàwé rẹ̀ mo nífẹ̀ẹ́ rẹ̀ ìgbọ̀n tí ẹ bá ti dá mi lójú pé kò ní kú ẹ mọ̀ sí bẹ́ẹ̀ kì í ṣe bẹ́ẹ̀ ẹ ṣeun ìyá kò ní kú ẹ ṣeun ìyá ẹ ṣe o. ẹ lẹ́ ìyá. ṣé òbí inú. a lọ tẹ̀sọ̀rọ̀ ni. ẹ pẹ̀lẹ́ ìyá. wọ́n wá ní tí ò jẹ fún ẹ̀dùn ilé wa ká lè jọ owó jẹ. anything tẹ bá nílé màá jẹ. wọ́n lẹ́ni sìn. anything. bẹ́ẹ̀ ohunkóhun tẹ bá nílé ni ìyá. mo ń bọ̀ ìyá. o yára o. ẹ pẹ̀lẹ́ ìyá. ẹ pẹ̀lẹ́. ó ga o. abúlé yìí ó nà fẹ̀ díẹ̀. ibi à ń gbẹ́nu. ìyá mi o ìyá mi. ìyá mi. kí ló dé. tèmi ti bọ́ mi o. àní kí ló mú ọ. ìyá mi. kí ló dé. ìyá mi wọ́n sọ wípé mo rọ́kọ mi. ọkọ rẹ mo rí ọkọ ẹ. bẹ́ẹ̀ni. ṣé n tó fẹ́ sọ náà nu n tó sì rè lù mí láyà ó jókè lọ mo rọkọ rẹ lẹ́wọ́ ń sunkún sẹ́. ẹ̀wọ̀ ẹ bá wọ́kọ mi o. kẹ́mi ọba wọ́kọ rẹ. ẹ bá wọ́kọ mi o. ọ̀fẹ́ rọkọ rẹ. ẹ bá wọ́kọ mi o. ó ti yóò fẹ́. wọ́n ní ń wá ní ọ̀dọ̀ àtẹ̀lé mi ká lọ. ibo là ń lọ yá. wọ́n tẹ̀lé mi. ó yá kálọ wà lọ wọ́kọ rẹ. ẹ bá wọ́kọ mi sáfẹ́ rọ́kọ mi o. ọbẹ̀ Jésù kò bọ́ lọ́wọ́ ogun alágbára lọ́ba mi tí mo ń sìn alágbàwí gbogbo ẹ̀dá ló ní kí ọ wá kábíyèsí ọba mi ó kẹ́kẹ́. ìyá mi bó lè ṣe ṣe kò mọ dá mi lọ́wọ́ ẹ̀wọ̀ tó ń sìn mí látẹ̀kùdé àyín. kò lè dá lóhùn kẹ̀kẹ́ wá já kankan tí ẹ wá ní ọjà kankan rú rẹ̀ ṣé kí n máa sọ fún ọjọ́ kìnìún àná mo ní àìfọlọ́wọ́lọ́kọ nínú ilé wa ó lọ sí ẹ̀yàn lágbọ́dọ̀ fẹ́ ṣé bí máa sọ fún ọ pé orí apẹ́ ń ti ẹ̀jà rẹ wọ́n gbọ́ orí gbogbo ohun tó ti pa ṣé mo lè pẹ́ kàn wá pa kàn pa. ìyá mi ẹ wo bẹ́ẹ̀ ṣe ṣe bó lẹ ṣe ṣe látọjọ́ yìí tí n sì mọ gangan mo dàdéjọ wà lórí òrùlé kan náà ẹ ìyá mi. Àṣàkẹ́ o tún ń dákún sọ̀rọ̀ ọkùnrin rẹ̀ nítorí ṣe yọ ọgbà alẹ̀ sọ̀rọ̀ bó ṣe wà oko ní ọ̀pá tí èkó. ìyá mi ilé gbà ó. sọ́ọ̀mọ̀ pé bó ṣe wà yìí mo ní ọ̀pá kó ń pako tí n bá ní ọ̀làgì yọ̀ ọ̀làgì tí n bá ní ọ̀pọ̀n mi yọ̀ ọ̀pọ̀n mi tó àmọ̀ pé bàbá sọ lọ́wọ́ ni ń ṣe ní ẹ̀mọ̀ sọ pé ẹ gbà mọ́ mi owó ẹni yẹn mọ̀ ṣe di ọ̀fàrà ṣe kọ́ lè mọ yí wa. ìyá mi ẹ wò bẹ́ẹ̀ ṣe rírú rúmù òun ló yà yẹn tí òun ló rẹ̀ gbàrún yín fún yín ẹ wò bẹ́ẹ̀ ṣe rírú rúmù ẹ wò bẹ́ẹ̀ wá ṣe sáyé rẹ̀ dà. Àṣàkẹ́ tó gbára bá ní kígbe yín fún. Àṣàkẹ́ òun sì rè gan fún mi mọ̀ nù ọ̀rẹ́ gbọ̀rùn fún mi ọ̀rẹ́ ìyá rí etí fún mi sọ́ọ̀n lọ́mọ bọ́ ọ̀sẹ̀ rí gìlọ̀tọ̀ bí ajẹ́ ilé kùkú sọ́ọ̀n lọ́ba ń bọ́ ọ ni. ẹ wo ìyá mi ibi tí ó kù sí lọ́wọ́. gbogbo ara bẹ̀ ní kígbe yín fún jẹgbọ́ ìjẹ́ mọ̀ ń tẹ̀sẹ̀ ẹ wo ìyá mi ìnígbà ẹ tètè bá ń wọ bẹ́ẹ̀ ṣe bọ́ àkọ́kọ́ mi padà ìnígbà gbogbo ara bẹ̀ ní kígbe yín fún ọ̀dà àkọ́kọ́ ìyá. tó bá wù mí kí bá ọmọkọ ẹ wálé tó bá sì wù mí kí bá mo wá á pariwo mi
ó dákun ti sọ̀rọ̀ rẹ ni gbogbo ẹgbẹ́ náà bá ń pátápátá gbọ́ bá parí ẹlẹ́ẹ̀tàn gan ó tún sẹ̀mí mọ́ ń tọ́ pàtẹ ìkúnu wọ́n bọ̀ gbóúnjẹ rẹ wá ní èrí nǹkan kọ́ kákọ́ mọ́ dáadáa ọkọ rẹ̀ ó yẹ bàjẹ́ nsọlẹ́. kábíyèsí kò bọ́ lọ́wọ́ òru alágbára lọ́ba mi tí mo ń sìn o alágbàwí gbogbo ẹ̀dá ló ní kí o. Àjíkẹ́. èmi rèé o ọ̀rẹ́ mi ni mo mú wá bá yín ọ̀rẹ́ àti gbé ìwé lèmi àti ẹ̀. ọ̀rẹ́ tipẹ́tipẹ́. bá a ṣe jọ wà lélẹ̀ ṣé wá rí ó ṣàlàyé ọ̀rọ̀ kan fún mi ṣùgbọ́n ẹnu onípọ̀n láti gbọ́ pọ̀n ọ̀yá nítorí bá wá sọ fún bàbá. ẹ pẹ́ fún wa. àwíṣẹ́ o. ṣe rí bọ́ọ̀rẹ́ mi ṣe wíwá bẹ́ẹ̀ náà gan ló ṣe rí. ọ̀rọ̀ ọ̀rẹ́ ọmọ mi ládédé pè mí látẹ̀kọ̀ wọ́n lára ọmọ mi ò yá nǹkan bá dẹ̀ ti lè mú wọn pè mí bẹ́ẹ̀ yẹn mo mọ̀ pé ó ti ga bàbá ẹ gbà mí torí ẹni tó bá ti tó nígbà là ń fọ̀rọ̀ lọ kò lè kí wá bá yín ó sì ròyìn yín fún mi mo ní kó mú mi dé àyín ẹ jọ̀ọ́ ẹ gbà mí o. èmi kọ́ ni ó gbà ọ́ àwọn irúmọ ni ó gbà ọ́ Ọ̀rúnmìlà bára àpètù àtórí ẹni tí ò sún ọ̀sẹ̀ òun ni ó gbà ọ́ fọkànra rẹ balẹ̀ ọgbàgbà tí gbàrà àdúgbò àwọn ni ó gbà ọ́ àwọn ni ó bá ọ ṣe. àṣẹ ẹ ṣáà gbà. fọkànra rẹ balẹ̀. ẹ̀rọ bàbá yín tẹ máa ń képe tó máa ń gbọ̀n ẹ bá ń képe wọn wọ́n gbà mí. wọ́n gbà ọ́ ọgbàgbà tí gbàrà àdúgbò ni Ọ̀rúnmìlà yóò gbà ọ́. ṣé ẹ lọ́rẹ̀ mi ọ̀rẹ́ àtìgbà kékeré lè bàbí àti ẹ̀mí ṣé wàá ọmọ rẹ̀ tó ní bẹ ní ìlú òkè ọmọ ológo ni mo wá fẹ́ kẹ́ ẹ bá ń gba ògo rẹ̀. bá ń ṣe dá ọ̀rẹ́ mi. kọ́ lọ jù sínú omi ẹ wá sọ pé ẹ fì kan dè kan ẹ fì kan tú kan. kó máa bódò lọ rere. ẹ wo ọkọ̀ wa rẹ̀ ṣe rẹ̀. ọtí ẹnu ọrí bẹ́ẹ̀ àwọn oníire ti jẹ́ orí bẹ́ẹ̀ àwọn ràwá ní jẹ́ kó rí bẹ́ẹ̀ irúnmọlẹ̀ ti jẹ́ kó rí bẹ́ẹ̀ lákàyè ògún ọ̀ṣìmọlẹ̀ kángunkangun orí orí. ọtìrì rẹ. ọ̀rẹ́ gidi lọ ní o ọ̀rẹ́ tímọ́tímọ́ ọ̀rẹ́ ìmùlẹ̀. ọ̀rẹ́ àtìgbà kékeré. kò ní burú fẹ́yìn méjèèjì ẹ sì pẹ́ lórílẹ̀. wo intaṣe ni pé àwọn oníire ti parí iṣẹ́ òun pátápátá gẹ́gẹ́ bí tọrọ rẹ sọ fún mi. ó jẹ́rìí. ṣọwárí àátú kan á fi dè kan ni tí ó sì ní sí wàhálà kan bó ti wò ó mọ. ẹ tún kan ẹ fi dè. Àníkẹ́ bá ń gbọ́mọ mi ètò bá ti ní ẹsẹ̀ Àníkẹ́ bá ń gbọ́mọ mi. àgbà ìrùkẹ̀rẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà Ifá gbà mí wọn lẹ́nìkan Ọ̀rúnmìlà gbà mí wọn léèyàn ọ̀rọ̀ tó bá dùn babaláwo ní dùn Ifá ọ̀rọ̀ tó bá dùn Ṣẹ́gun ní dùn Ọ̀sanyè gbogbo ọ̀rọ̀ tó bá dùn mí á máa korò fún Ifá ni Ifá lá láti lẹ́yìn owó èjìká lá láti lẹ́yìn ẹ̀wù wo àwọn onílẹ̀ wọn ti parí iṣẹ́ wọn kò sẹ́wọ́n ẹgbẹ̀rún ẹ̀kọ́ afẹ́dùn ọbẹ̀ afẹ́lẹ́lẹ́lẹ́ o ẹ̀fúnfún lẹ̀lẹ̀ tìrẹ̀gbẹ̀rẹ̀ òkú tìrẹ̀gbẹ̀rẹ̀ ọ̀sà ẹ bá ń gbé wá. mo jẹ́rìí yín. fọkàrà rẹ balẹ̀ lúbúlúbú ojú ọlọ oògùn ní jẹ́ bẹ́ẹ̀ wo ọlọ́ọ̀rẹ́ sọ́sọ́mi ni omi yóò bá tùbà yóò bá tùṣẹ́ ibi tútù là bẹ́ni ni ibi wọ̀ là bá tẹ̀tẹ̀ ìrẹ́rẹ́ fọkàn kì í ṣe kíni kí rẹ́gùn ìgbóná ọmọ rẹ ara rẹ ó ṣe kíni yóò balẹ̀ ọba rẹ ojú sódò yóò máa bómi lọ gbogbo àìsàn ìbànújẹ́ orí burúkú àríbá ti ṣe àìrọ́nà gbégbà yóò ṣe kíni yóò bódò lọ ọ̀yá gbà lọ́wọ́ mi. ẹ ṣeun. gbà á fọkànra rẹ balẹ̀ gbà á. gbà. ẹ ṣeun bàbá wọn ti ròyìn yín wọn dẹ̀ ṣe ròyìn ni mo ṣe bá yín ẹ ṣeun. èmi jáwé sọ lánàá ọkùnrin ogun. ọ̀rẹ́ mi ò máa ṣe ó pẹ́ fún mi. àṣẹ. òyà kan ò ní yà wá. àṣẹ àṣẹ ọ̀rẹ́ mi. àwíṣẹ́ o àwíṣẹ́ o èmi akékakaka kọ́lọ́rọ̀ gbọ́ kọ́lọ́rọ̀ bá gbọ́ kí ni ọlọ́rọ̀ fẹ́ ṣe wò ó ọ̀kárẹ̀. bàbá o tanu bàbá ayé mi o bàbá iṣẹ́ orí burúkú rẹ̀ wá gbé débi lọ́wọ́ iṣẹ́ kí lẹ ṣe fún mi bàbá iṣẹ́ kí lẹ ṣe fún mi ẹ gbà mí bàbá ẹ lẹ́sìn iṣẹ́ kẹ́kẹ́ gbà kẹ́ bá mi gbọ́ ọmọ mi fara ọmọ mi ò yá gbogbo nǹkan wá dàrú iṣẹ́ dàrú bóun lẹ ṣe bá ń ṣe bàbá ẹ gbà mí bóun lẹ ṣe bá ń ṣe. ṣebí mo wí fún ọgbà náà pé a tù kan a dè kan ni. ṣebí mo ń bẹ́ẹ̀ gbà tẹ́ sọ. ọmọ yìí pé ní áfíríkà gbà kan ni àti tù kan àti dè kan. bóun lẹ ṣe tú bóun lẹ ṣe dè. ọ̀dà afárá rẹ balẹ̀ ṣọ fẹ́ gbọ́ lúbúlúbú ojú ọlọ tí mo fún ọ bóun ló ti ṣe. ẹni lọ sọ́sọ́dọ̀. ọ̀sọ́sọ́dọ̀ padà ọ̀sẹ̀ kí ni. ṣẹ́bẹ́ ni sọ́sọ́dọ̀ mo sọ́sọ́dọ̀ ni. odò
ọmọ burú lẹ́yìn ọ́ ogún ọmọ rẹ ló sọ sódò ogún ọmọ rẹ. bàbá kí lẹ wí. bàbá kí lẹ wí. ogún ọmọ ta ni. ogún ọmọ ta ni sọdọdọ. bàbá iná lóògùn. ó nọ̀rọ̀ rẹ lóògùn sí ìmọ̀ kankan kékeré mo sì wá sí fún ọdún yìí mo lọ bá kíkẹ́ wọ́n fojú àkíkẹ́ mọ̀mọ́ bọ́ ìgbà òṣì nìyí àgbà ìyàsí ní pẹ̀lú iṣẹ́ ọba ṣé gbogbo tó ọkọ̀ jẹ́ bá mi túnṣe kíákíá bàbá tó dókítà yé rẹ̀ òbu gbogbo tó sọ kí ló ṣe. àṣẹ ò fọmọ yẹn mọ́ ọmọ yẹn ti rìn òwò ọjà. ayé mi o bàbá òṣìkà ni ọ́ bàbá ìkà ni ọ́ bàbá ìkà ni ọ́ ayé mi o ayé mi o ayé mi o ayé. pípa ni ẹ pa káró ìjọba lọ́la bàjẹ́ báyà lálejò pípa ni ẹ pa káró ìjọba lọ́la bàjẹ́ báyà lálejò pípa ni ẹ pa káró ìjọba lọ́la bàjẹ́ báyà lálejò pípa ni ẹ pa káró ìjọba lọ́la bàjẹ́ báyà lálejò pípa ni ẹ pa káró ìjọba lọ́la bàjẹ́ báyà lálejò pípa ni ẹ pa káró ìjọba lọ́la bàjẹ́ báyà lálejò pípa ni ẹ pa káró ìjọba lọ́la bàjẹ́ báyà lálejò pípa ni ẹ pa káró ìjọba lọ́la. n tẹ́ sunkún tó ẹ wá kókó lọ bọ̀ọ̀lọ̀ lẹ́ ń pariwo lẹ́ ń bí orí yín burú wá tilẹ̀ wọ́n rán yín pé kẹ́ra mọ̀ sunkún bí yìí torí yín ò burú ó tún yàgbàdo ẹnu òfò náà ṣe ìwé náà tún sọ̀rọ̀ wọn àjèrè ẹ. ìyá àjíkẹ́ ọmọdé ìlú ó kọ̀ ọ́ lónìí àgbààgbà ló kọ̀ ọ́ lónìí obìnrin ló kọ̀ ọ́ lónìí ọkùnrin ló kọ̀ ọ́ yín lẹ́nu ìlú ilẹ̀ fún wa ní bẹ́ẹ̀ ọ̀rọ̀ yín ń wá lùlù yìí ìka ẹ̀dá lọlẹ́ lọ kí fi ìlú lẹ̀ fún bẹ́ẹ̀ ni o. àwọn bàbá tó bí yín ò tó mẹ́kọ̀ọ́ kọ gbẹnu rẹ dìran yín dìran ya yín ran bàbá yín kọ gbẹnu rẹ kẹ́mi ó fi inú ìlú ilẹ̀ ẹ wá tẹ́sẹ̀ òsì lẹ̀ sí òsì ẹ wá ń bọ́ àlẹ́ mi láàfin èmi ń bí orí yín burú ẹ tún ṣe hà ẹ àjèrè kí n kú òǹlù ìsọ́ni nínú yín dùn sí. bẹ́ẹ̀ni. tẹ́bí wá ní kú òǹlù ẹ̀ mọ́ kú òǹlù adumọ́pá ara wẹ̀ ògbìgbì mọ́lù kì í fojú kẹbọkẹbọ òfin ògbìgbì mọ́lù kì í fojú kògùn ò jẹ́ ẹ̀yin ìyá mi anamọ jágbéjàgbé ibo ni kí n rán wọn ibo lórí yín fẹ́ gbà mí ṣé kí n pẹ́ kẹ́ ẹ kọ́ ọ̀rọ̀ ni àbí kí n pẹ́ kẹ́ ẹ wọ gbó lọ bẹ́ẹ̀ ṣe kò wà bá mi nínú ilé mi láàfin ọjà igbó adárámìrámì làárí ẹnìkan ìrábọ̀ rẹ o ọjà igbó bẹ́ẹ̀ ṣe wà lẹ́sẹ̀ mọ́ lọ ọ̀pẹ ìjà rẹ̀ lẹ́yìn mọ́tò ìyá yín àjèrè yín ìrandíran bàbá yín ò ní jèrè yín igbá ẹwọ agbọ́lọ́bà ẹ̀yìn ìrandíran bàbá yín kò tó bẹ́ẹ̀ láti wá náà nínú ilé ọkọ mi tí mo wà lọ́wọ́ bá ta láti òfò lẹ́sì ẹ̀rọ ni. baálẹ̀ àjíkẹ́ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yẹ ẹ rántí ọ̀pọ̀lọpọ̀ etí tó ti fà àwọn alágbára pa nínú ìlú yìí. kìí ṣe pé mi ò mà kó ti patú rẹpẹtẹ ṣùgbọ́n ti tó gẹ́ tó níbalẹ̀ kí n dẹ́kun oṣù jẹ gbogbo àwọn ọ̀dọ́ ìlú pátápátá ètò ìyàwó èrè ètò sínú ètò gbogbo àwọn olóyè ìlú gbogbo ọdún ti dànù ó sì ti tó gẹ́ báyìí ní ìsìn ó ti tó gẹ́ báyìí ní ìsìn tó níbalẹ̀ ń dẹ́kun oṣù mo fẹ́ lọ sọ fún wípé baálẹ̀ òun ló nílùú òun ló lára ilé òun ló lára oko bẹ́ẹ̀mi ni mo nílùú ni o bájìká ló nílùú ni o òní náà ni wọ́n gbọ́n ṣùgbọ́n tí mo fẹ́ kó ṣe ni pé mú ṣòkòtò rẹ kó fún dandan torí ibi tá à ń lọ kì í ṣe ibi tá a ti ṣe. bàbá ẹ bó ti lọ ẹ má yẹn lọ bàbá. ẹ̀ṣọ́ má bọ̀ ara tí mo sọ fún ọ rí wo ilé yìí sórí lè njẹ́ orí ẹnìkankan níbẹ̀ bá wo ilé tí wó lulẹ̀ báyìí. agbo àwọn tó wà ńbẹ̀ pátápátá ni àjíkẹ́ ló ti fi agbára òkùnkùn tí ń lò ló ti fi lólùgbẹ́ ọyẹ àwọn kan wèrè àwọn kan sínwín àwọn kan àti ẹ̀mọ bí arìn lọ́dẹ́ pòpò wọn padà wádìí ilé tó ń wò yìí ẹni tọkọ débi ọkọ dé yìí ó ti yẹ kó parí ẹ̀ kó dẹ̀ gbá páànù lé lórí àjíkẹ́ lọ́rùn kúrò nílùú
bóyá ó ti kú bí ọ lọ o bóyá kò kú bí ọ lọ gbogbo àwọn ìyàwó àtọmọ ẹ̀ pátápátá gbogbo wọn ni ẹ sán lọ kí n máa wá wòran kí n máa wòran láéláé mò ń lọ síbẹ̀ wọ́n jẹ́wọ́ fún pé bàbá mi ló bí mi bí o kì í sọ máa lè. balẹ̀ bá jẹ́ wúrí àwọn olùgbẹ́bẹ̀ balẹ̀. balẹ̀ orí àjíkà akọ ìbí. sẹ́mi ni baálé ọkọ ìlú èmi kẹsẹ̀ lẹ́sẹ̀ tẹ wá bá. àpè mọ̀ ń bọ̀ wá bá ọ mo sì ti sákò lé ọlọ́run wá mú ẹ níbi tó wà yìí ibẹ̀ ló ti parí ìrìn àjò ayé ẹ ìwọ òsì kàní tẹsẹ̀ márùn ún mú gbogbo ilé ayé ọba jẹ́ gbogbo òlú lọ sámọ́ ọlọ́wọ́ tán kó gbogbo àwọn ọmọ ọlọ́mọ tó yẹ kí wọ́n sórí rẹ̀ kò ti lé wọn sínú ògbó gbogbo òlú ló ti bàjẹ́ tán kó ọwọ́ aṣọra àrẹ nìkan jẹ́gbọ́n onílọ́ra yìí máa wá wò lè kó wọlé ọ̀sán pápá làwọn ọ̀sán pápá wọ́n ní gbọ́dọ̀ gbé ta àwọn òkúsí wọ́n ní lójú ìgbìmọ̀ àwọn ọ̀dọ́ jàre ìlẹ́lẹ́ fún èrè wọn dídùn gbèdè káàdì jàre wọ́n ní gbogbo ayọ̀ kó wá gbogbo wọn lọ wá gbogbo wọn lọ sá lọ ọ̀sẹ̀sẹ̀ lówó òru ọ̀sẹ̀sẹ̀. èmi àdìkí onídìí ogun lè torí àlọ́jọ́ wá pàdé yín bíi àti ìmọ̀ nǹkan kan àwọn wíta yìí ọlọ́nìkan kọ́lé lọ ọlọ́mi mọ̀ pa sọ́jà bíi ọmọ ẹ àbárẹ̀ mọ́ ẹni ọ̀fọ̀ lọ́ọ́ ṣe á dá mi mọ̀ báàlì ọkọ̀ òlùwà mọ̀ gbọ́ o gbígbà ń tajà o kíkàn ń tàgbò bá a ṣe wọ́jà mọ̀ gbọ́ lọ bí ajá gbọ́ ò má gbọ́ lọ báwọn ọjà mọ̀ gbọ́ lọ àgbọ́ kọ́ máa gbọ́ kọ́ máa wọ gbọ́ lọ ni igbó rere èmi lẹ kẹsẹ̀ lẹ́sẹ̀ tẹ̀ wá bá ẹ̀ tí ì mẹ́ńtẹ́ kò. èmi lọ sọ pé kí n máa gbó gbígbó ajá kẹkẹ pàjá kíkà àbò kan kì í pàgbó. balẹ̀ ẹ máa gbó bí ẹ máa balẹ̀ ọ máa gbó bí. kábíyèsí ọba wa ló ń képe ọ̀hún. ó tẹ́ Jésù kò bọ́ lọ́wọ́ ogun. alágbára lọ́ba mi. èmi Àṣàkẹ́ lọ́lọ́ gbé ìránṣẹ́ ọlọ́run wá bá nínú ilé mi ẹ mọ̀ bẹ̀rẹ̀ sí bọ̀ wọ́n ní pásá òfurá pásájà náà àjà òfurá àjà jìn bó nílé ọba fúra mi ní oko ẹ mọ̀ bọ̀ lákọ̀ bí ìbọn ilẹ̀ bá mi Àṣàkẹ́ àti ìránṣẹ́ ọlọ́run ẹ bá mi nílé. tí mo ń sìn ó. alágbàwí gbogbo ẹ̀dá ló ní kí o wá. kábíyèsí ọba wa ló ń képe ọ̀hún. wá gba Jésù kò bọ́ lọ́wọ́ ogun. Àṣàkẹ́ èmi lọ́lọ́ múràn sí ọlọ́run tó wáá bá ebó sì ti mọ̀ mí lánàá kó tó di pé lónìí o ẹ̀yin bí lẹ́ẹ̀ bá mi gúdúgúdú lèmi gan òfìgbà kan túra lẹ̀ èmi lọ́lọ́ pẹ̀ràn sí ọlọ́run wáá bá ilé làpàtì kò tí jókòó dè di ibi lẹ́ẹ̀ bá mi máa mú bọ̀ olórí burúkú ọmọ èmi lọ́lọ́ gbẹ̀ràn sí ọlọ́run tó wáá gbé bá nú ilé ibi lẹ́ẹ̀ dọ̀bá mi ẹ̀yin méjèèjì mọ̀ kẹsẹ̀ lẹ́sẹ̀ mo wòye tán ó rí gílọ̀tọ̀ bí adé ilé kùkú ó ń bínú ṣé tí ẹ là kọ̀kọ́ ni àbí tí ẹ là ṣègbè yìí nínú àwọn ọmọ ọkọ tí ń kọ́kọ́ ba ayé wọn jẹ́. àwọn rèé o. Àṣàkẹ́ nígbà lọ́gbà tó lè fún kọ́kọ́ mọ́ mi níbi tí mo ti lọ fọkọ rẹ̀ hàn. ẹ wo olùsọ àwọn rèé. ẹ wo òun ò bá yín lẹ́jọ́ ẹ̀ ń tẹ́ ẹ bá fẹ́ bá lẹ́jọ́. ọ̀ bá mi lẹ́jọ́ ẹ ǹlẹ́ o. kí ló dé tá a fi ń fi ògùn àwọn ọmọ ológo ṣòfò dànù. mo ń fògùn ọmọ ológo ṣòfò sọ́gọ́ tiẹ̀ ni àbí ògo òrìnàdínà rẹ ni mo fi ń ṣòfò dànù ẹbẹ́ mi mo la àwọn ọmọ tí mo fògo wọn ṣòfò mo ti sọ nínú ìlú yìí ògo wọn ń mọ̀ mú jẹ ni. ọ̀dà mélòó ló dá nínú àwọn ògo tó fi ń ṣòfò dànù yìí ṣéwọ́n ló dá wọn mọ́gò ni. lóòótọ́ mi kí mo dá ògo ṣùgbọ́n Elédùwà àwa ló kó kọ́kọ́rọ́ ayẹlẹ lọ́wọ́ a sì lè máa tì ń gbọ́ ọba wù wá a sì tún lè máa sí nígbà tó bá wù wá. irọ́ ló pa torí pé ọ̀tọ̀ lógo òṣùpá ọ̀tọ̀ lógo ìràwọ̀ ọ̀tọ̀ sì lógo oòrùn ìràwọ̀ sì kọ̀ lógo bẹ́ẹ̀ sì ni oníkálukú ń ṣiṣẹ́ tọ ògo rẹ̀ wọn ò sì dira wọn lọ́wọ́ lónìí ní ilẹ̀ mọ́ ìwà ṣebi tó ń gbé lórí ilẹ̀ náà ta ni ó gan. èmi làjíkẹ́ onídà ogun. àjíkẹ́ onídà ogun. ta ni wọ́. èmi ni Àìsáyà onídà ìṣẹ́gun tá a fi ṣe ìránṣẹ́ ìgbà ìkẹyìn rán.
Àjíkẹ́ aṣọ funfun ẹ̀ dà. Èmi ti lọ gba idà ogun. Àjíkẹ́ idà ogun. Kí ni ìwọ dà ń tiẹ̀? Èmi kẹ̀ mo gba idà ìṣẹ́gun. A lè jọ máa rìn mọ́ ìgbà náà. Àjíkẹ́ ìwọ ni. Àìsáyà. Fẹ́fẹ́ ìwọ ló ń dalẹ̀ ayé rú. Èmi náà ti sọ bẹ́ẹ̀. Nígbà tó ti gba idà ogun lọ́jọ́ kìíní àná, mo ti mọ̀ wípé ó máa ṣe ìlòdì sí ohun gbogbo tí ń ṣe ti Ọlọ́run Olódùmarè ni. Ṣùgbọ́n wá gbọ́ lónìí ní òpin bá ọ. Wọ́n wá mọ̀ mú ogun ọmọ ọlọ́mọ kí mọ̀ bàtọ̀ ọmọ ọlọ́mọ jẹ́. Ogun náà kan ṣoṣo tèmi nígbà tó ti kú àtìgbà náà mo ti dá májẹ̀mú lọ́kàn mi pé kò sọmọ tí ọ̀rọ̀ gòlò nínú ìlú yìí pàápàá nínú ìdílé wa n ò ní gbà nígbà tí má bẹ lókè pẹ̀ àfi tí bá kú lókè pẹ̀ tí bá bẹ lókè pẹ̀ nínú ìlú yìí ní agboolé mi kò sólúwẹ̀ tó lè rògòlò. Ìyá mi ẹ̀dùn ọ̀nà èmi wá ń kọ́. Èmi kí mo bí ọ. Ìyá mi alábàjọ tàbí fàkókò mi ṣòfò. Ìyá mi ìkànnìyàn. Ó dáa mo rẹ́nikẹ́ tí Ọlọ́run gbé aláàánú dìde fún tó sọ wípé kò tásìkò fún láti ṣe rere. Báwo ni mo rẹ́nikẹ́ ṣe jẹ́ sí ọ? Mọ́rẹ́nikẹ́ sọmọ tèmi èmi kí mo bí Mọ́rẹ́nikẹ́ ọmọ ẹ̀gbọ́n mi ni Mọ́rẹ́nikẹ́ jẹ́. Nígbà tí Mọ́rẹ́nikẹ́ tí wọ́n bá mú lọ ìlú òyìnbó tí wọ́n fi mọ́tò jíìkì rẹ̀ tí ń gun mọ́tò tí ń gbé bàbá rẹ̀ níbo ni kí tèmi ọ wà ọ̀rọ̀ gọ́ọ̀lò ni mo sì ní kò lè rògòlò. Tó bá wá jẹ́ báwo gan ni àwọn ọmọ wọ̀nyí ṣe bí ọ̀dẹ̀ rẹ? Wọ́n fi wọ́n rà mí lẹ́kùn nígbà tí ògùn náà kan ṣoṣo mi tó wọ mi. Àbúrò mu tiẹ̀ wá ẹ̀gbọ́n mu tiẹ̀ wá mo sì ń fògo wọn lánu. Bàbá. Àjíkẹ́. Ẹ yọ pẹ́ tó rí mi. Ọ̀yà lẹ́nu. Torí ọmọ mi òrìṣà tọ́lá mi wá. Ṣé ẹ rí ọmọ mi? Ó fẹ́ gbọ́ràn sí mi lẹ́nu. Ṣé ẹ rí bó ṣe pa òòṣà bàbá rẹ̀ tí kò dùn mọ́ mi nínú? Kò sì tẹ́ mi lọ́rùn rárá. Mo wá fẹ́ kẹ́ bá ń dàbí ọgbọ́n. Kẹ́ ẹ fi nǹkan kan ṣe mí kí n dùbúlẹ̀ àìsàn. Wọ́n wà á lè ránṣẹ́ sí i. Ó ń tọ́jú mi òun kì í ṣe pé kò tọ́jú mi ṣùgbọ́n mo fẹ́ kó gba òòṣà bàbá rẹ̀. Mo fẹ́ kó mójútó. Kó wá dúró ti àwọn nílẹ̀. Kó wá dúró tì í nílé. Kó mọ̀ gbọ́. Ó sì ti ní nǹkan níbi tó wà. Ṣé ẹ sì mọ̀ pé nígbà bá dùbúlẹ̀ àìsàn bí? Yọ wálé. Wọ́n bá pè wálé. Nígbà bá pè wálé yóò bá dúró tì mí. Kó tó kú òun bí gbàrà mi ó bá yá. Nǹkan ti bàjẹ́ lọ́hùn. Ṣé ẹ mọ̀ pé yálẹ̀ wá jókòó ti òòṣà bàbá rẹ̀? Tó bá jẹ́ ihun ni ọ ti di ṣíṣe ojúkùtù àwọn òwúrọ̀ òòrùn kàtàrí gbọ̀ngbọ̀ngbọ̀n àwọn ọ̀sán ọkùnrin bírímù àwọn òru afẹ́fẹ́ lẹ́lẹ́ tí fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ẹ bá ń fẹ́ wá ẹ bá ń fẹ́ wá. Ẹsẹ̀. Ọ̀dẹ̀lẹ̀ gbọ́ ẹ̀yin lálẹ́ ẹ máa ṣe ń wo ó ti rí bẹ́ẹ̀ ó ti ṣe bẹ́ẹ̀ mo fún ọ ní wákàtí méjì nǹkan ń yan. Àìsàn ti bẹ̀rẹ̀ ni. Ó ti bẹ̀rẹ̀ nù. Wọ́n bàbá ránṣẹ́ pé. Wọ́n ránṣẹ́ sí yóò dé eré tètè gba gẹ́gẹ́ ní ọ̀bàdé yìí. Èmi mọ̀ wí bẹ́ẹ̀ èmi jáwé ṣọlá mọ̀ wí bẹ́ẹ̀. Nígbà tí wọ́n bá gbádùn nǹkan rí ọ̀tàn bíi tọ́wà ẹjẹ́ tètè wọn lọ. Kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́. Kí má wàá dùbù. Afa ìdúró bẹ̀ fọ́kànlá rẹ balẹ̀. Mo ti gbọ́ ẹsẹ̀. Ẹyin tó lọ yé ẹṣẹ ń wo bí mo ṣe ń jà lọ́tún tí ń jẹ́ tí mò ń jà lọ́sì tí ń jẹ́ àṣà ìjẹ́ ẹ má jẹ́ ó ṣẹlẹ̀ sí mi o ẹjẹ́ rí bẹ́ẹ̀ kò ṣẹ̀ bẹ́ẹ̀ o ẹ ṣe wọn ẹ̀yin onílẹ̀. Wọ́n ti gbé lọ wọ́n ti rí bẹ́ẹ̀ ò ti ṣẹ̀ bẹ́ẹ̀. Ó gbé Jésù kò bọ́ lọ́wọ́ ogun alágbára lọ́ba mi tí mò ń sìn ọ́ alágbàwí gbogbo ẹ̀dá ló ní kí o wá kábíyèsí ọba mi ó képe ọ́. Wàá gba Jésù kò bọ́ lọ́wọ́ ogun. Òòṣàtọ́lá. Ìyá mi mo ṣe bẹ́ẹ̀ sùn nù lẹ́nì. N ò sùn kí ló mú ọ tó ń ronú. Ìyá mi ọ̀rọ̀ kan ti ń gbé èmi lọ́kàn láti bí ọjọ́ mẹ́ta o tí n lè jẹ tí n sì lè mu kódà oúnjẹ tẹ́ ẹ gbé inú ilé wọn ò jẹ́ o ń bẹnu yàrá mi. Kí ládé tó jẹun sóúnjẹ tí mo wá kò wú ọ jẹ ní àbíbò. Ìyá mi a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run báyìí tára ara yín ti dá tẹ́sí mọ̀ pé gbogbo ohun tí mo ní láyé mi àti lọ́run gbogbo rẹ̀ pátá mo ti tà kódà gbogbo ẹrù tí mo ní lókè òkun àti iléeṣẹ́ gbogbo rẹ̀ pátá náà ti tà tó sì fowó ránṣẹ́ tí mo ti fi tọ́jú yín
kò sí nǹkan kan tó kù lẹ̀ fún mi àmọ́ báyìí ìyá mi bí ń ṣe wá padà sókè òkun wá nìṣòro mi o ọ̀n ni mò ń wá mo sì mọ̀ pé kò sí tí ń ṣe náà ni pé kí n ṣàlàyé fún yín ìyá mi mo fẹ́ padà sókè òkun. o fẹ́ padà sókè òkun. bẹ́ẹ̀ ni ìyá. èèwà pòǹdì ìdò èrè ọmọdé kí ló tó fẹ́ lọ sí lókè òkun kí wọ́n tó ń ṣe ń bẹ̀ tó fẹ́ wá lọ ṣé ó sa bàbá rẹ ìwọ fẹ́ kọ́ parun ni kò sóòsà tó sa bàbá rẹ nínú ìlú yìí tí òòsà bàbá rẹ bá ń jáde báyìí tá a bá ń sọdún rẹ bá a ṣe ń gbé báyìí láàmú sọ láwọn èèyàn ọmọ jẹ làwọn èèyàn ọmọ mu láàmú ọdà kálukú ọmọ jẹ ọba fẹ́ kó sàyọ parun mẹjẹ ńlá ìfi rẹ wọn fẹ́ kó sàyọ parun. ìyá mi ẹ dákun ọ̀rọ̀ méjì tí ọ̀jọ́ra wọn lẹ̀ ń kó papọ̀ yìí èmi fẹ́ lòkè òkun ẹ̀yin ń dárúkọ ọ̀sà ẹ dákun bọ́ọ̀ lọ sí ti mọ́ra wọn ẹ wo ìyá mi kò sí nǹkan kan tó kàn èmi pẹ̀lú ọ̀sà lé yín o èmi fẹ́ padà sókè òkun wọ́n sì padà lọ ní ìyá mi. ọ padà lọ bó ọ padà lọ ìlú òyìnbó ọ lọ ibì kankan ọ lọ sí ibì kankan òòṣà bàbá rẹ lóhùn kó mójútó kọ́ mọ́ wulẹ̀ dára rẹ láàmú bá a bá sàdá sókè ní gbàgbà ibi pẹlẹbẹ náà ní èlélẹ̀. ìyá mi òkè òkun lèmi ń padà sí òòṣà kò sí tọkàn mi pẹ̀lú rẹ̀. olóòkè òkun olóòkè fún ọmọ jàgbá pọ̀ lóòkè òkun. ìyá mi ẹ gbà mí òòṣà àtòkè òkun bọ́ọ̀lù ti bára mu kàkà kéku mọ́jẹ ṣèṣe a fi ṣàwàdùn èmi ò sòòṣà kankan o òòṣà kọ́ òòṣà ni. alágbára lọ́ba mi tí mo ń sìn o alágbàwí gbogbo ẹ̀dá ló ní kí o wá kábíyèsí ọba wa ló ń képe o. Mo fẹ́ Jésù kó bọ́ lọ́wọ́ ogun. alágbára lọ́ba mi tí mo ń sìn o Alágbàwí gbogbo ẹ̀dá ló ní kí o wá. kábíyèsí ọba wa ló ń képe o. wá gba Jésù kó bọ́ lọ́wọ́ ogun. Ìyá mi. Ọ̀sàtọ́lá lọ́dẹ kí ló mú ọ. kíni kí ló dé kí ló mú ọ nú. Ọ̀sàtọ́lá kíni ọ̀gbẹ́ lọ́dún kọ́ sọ̀rọ̀. kíni. mo jẹ májèlé. ọjà májèlé ẹ̀gbọ́n náà gbẹ́ bẹ́ẹ̀. tinú ìyàwó ni ó tẹ́ ẹ fàṣọ pupa wẹ́. tí ó yẹ wú Ọ̀sàtọ́lá pa mí Ọ̀sàtọ́lá kò lẹ́rọ̀ ó sì báyà mi jẹ́ Ọ̀sàtọ́lá o. ojú kẹpà ojú kẹrẹ níbo ni kí n bá rí lẹ́bọ̀ ni kí n rè Ọ̀sàtọ́lá sí àjọ máa lọ ni kó dúró dè mí n ò ní tẹ̀lé ọ ṣùgbọ́n ẹ̀yin ìdílé mi ẹ̀rọ ògo ẹ̀yin aráàlú ìlú ẹ̀rọ ògo ọmọ ọlọ́gọ kan tí wọ́n jẹ́ kọ́ ọlọ́gọ rẹ̀ lò kó sí tí n bá ń bẹ lórí òkè ìpẹ́ n ò rí ọmọ ọlọ́gọ ohun tí ọlọ́gọ rẹ̀ lò ẹ dá mi mọ̀ ojú kẹpẹ́ ojú kẹrẹ ẹ̀mí n ò tún rọ́ ọmọ ọlọ́gọ tí ò tún rọ́gọ lò mọ́. Mo fẹ́ Jésù kó bọ́ lọ́wọ́ ogun. Alágbára lọ́ba mi tí mo ń sìn o. Alágbàwí gbogbo ẹ̀dá ló ní kí o wá. Kábíyèsí ọba mi ó ké pè ọ́ o. wá gba Jésù kó bọ́ lọ́wọ́ ogun. alágbára lọ́ba mi tí mo ń sìn o alágbàwí gbogbo ẹ̀dá ló ní kí o wá kábíyèsí ọba wa ló ń ké pè ọ́. sọ ọmọ wípé ìwọ gan ló fa sábàbí ikú tó kọ ọmọ rẹ ìwọ ló pa mọ́ra rẹ kò sẹ́nikẹ́ni tó kọ ọ lọ́mọ àbọ̀ gbàgbé pé ìwọ ló fa àìsàn kọlùra rẹ pé kọ́mọ rẹ lè wálé kó lè wálé ìwọ ni ó wá torí eléyìí ó dá gbogbo ìlú sí ṣìbálàṣìbolo ó wá ń pa àwọn ọmọ ológo ṣeré ó ń fògo wọn ṣòfò ó ń fògo wọn dà wọn láàmú ó jẹ́ ká máa ráre lórí ògo tí wọ́n gbé wálé ayé gbọ́ lónìí ní òpin ó dé bá ọ.
o ti wá gbàgbé ni o iná dé fẹjú tótó ọmọ tó tó abẹ̀jẹ̀ lójú lórúkọ tá à ń pe iná lèmi wọ́n sì ṣètò bẹ́ẹ̀ wọ́n ju ọ wọ́n rún ọ tú. Àjíkẹ́ irọ́ ló pa torí ẹni tó rán mi ní sẹ́ẹ̀bẹ̀ pẹ̀lú mi kò jọ̀wọ́ èmi nìkan sí mò ń sọ ohun tó wu Elédùmarè lọ́jọ́ gbogbo ńgbà gbogbo àti wípé a ti kọ́ nípa tèmi pé kí ẹnikẹ́ni ó má ṣe yọ mí lẹ́nu mọ́. Àjíkẹ́ ẹni tí ń gbénu mi ju ẹni tí ń gbénu rẹ lọ. o ti wá gbàgbé ni o pé ọká bímọ tiẹ̀ tórótóró akẹ́kẹ́ bímọ tiẹ̀ tìyọnu ṣe bí ẹran tí ọká bá pa iwájú ọká ní kú sí lónìí lọ́ọ́ rà yé mọ́. Àkọ́gbẹ́ mi kì yóò bá yín kú ikú kíkú kan bí kò ṣe yíyè kí ilé máa ròyìn iṣẹ́ bàbá mi ti bẹ ní ọ̀run bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Àjíkẹ́ lónìí nílẹ̀ mọ́ ìwà aṣebi tó ń gbé lórí ilẹ̀ náà. Lónìí nílẹ̀ mẹ́mi irọ́ wa lọ pa o ti gbàgbé ni pé mọ́nàmọ́ná kẹ̀sí ju wẹ́ntí ọ̀pá kẹ̀yìn sárùn kẹ̀sí ju Olódùmarè ẹbẹ̀ tí kúlù sọ́ba kọ láàárọ̀ ẹ̀yìn ní fi tú ká lónìí wọ́n rẹ̀ yín ẹ. Mo dúró mi ò dá dúró mo sọ̀rọ̀ mi ò dá sọ̀rọ̀ mo ti gbogbo ara mi bọ inú àgbélébùú ara mo ti ẹnu mi bọ inú ibú ẹ̀jẹ̀ Jésù tí ń bẹ ní Káfárì mo sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìríjú àti kọ lọ́rọ̀ Olódùmarè mo pa á láṣẹ torí pé a ti kọ́ wípé kẹ́nikẹ́ni má ṣe yọ wá lẹ́nu mọ́ torí ẹni tí kọ mímọ́ kì í sùn bẹ́ẹ̀ ni ẹni tí kọ mímọ́ kì í tòògbé mo pa á láṣẹ wípé ìwọ Àjíkẹ́ onídà ogun lónìí ó yá òpin dé bá ọ. lónìí ló pín dé bá mi ó wíri àbò fi ń ṣeré òní ló pín wá dé bá mi ọmọ ló pín òpin ti dé o sópin dé náà nu òpin dé o Àṣàkẹ́ òpin dé òpin ti sópin ti wá dé náà rè òpin ti dé bàbá rí bẹ́ẹ̀ òpin ti dé yá máa bá tèmi lọ àbí kí ló dúkù òpin ti dé òpin ti dé ọlọ́pin ti dé òpin ti dé Àṣàkẹ́ òpin dé. sórí ìgbẹ̀yìn aṣẹ́bínú nígbà tẹ́yìn gan ò lè gbàdúrà ariwo tẹ̀yìn pa ni wípé ẹgbógo wáyé wọn lọ́mọ ológo nìyí ẹnu nìkan lẹ́kàn fi ń kọrin ẹ múra sàdúrà ọmọ ológo a máa gbàdúrà ọmọ ológo a máa gbàdúrà ẹ má jà á sọ̀rọ̀ ògo ẹ má jà á sọ̀dọ̀ orin ká máa kọ́ lẹ́nu mo gbógo wáyé ọmọ ológo ni mí ó mà ṣe o mo kí ọ kú oríire o mo bá ọ yọ̀ nípa tí ọkọ rẹ Ọlọ́run ó tú sílẹ̀ lónìí Ọlọ́run ó tú sílẹ̀ Olúwa ó ṣe o Ọlọ́run ó ṣe o Olúwa ó ṣe o jẹ́ ká lọ já lọ. Ọ̀tá Jésù kò bọ́ lọ́wọ́ ogun. Alágbára lọ́ba mi tí mo ń sìn o. Alága mi gbogbo ẹ̀dá ló ní kí o wá. Kábíyèsí ọba wa ló ń kéde o. Wàá gba Jésù kò bọ́ lọ́wọ́ ogun. Alágbára lọ́ba mi tí mo ń sìn o. Alága mi gbogbo ẹ̀dá ló ní kí o wá. Kábíyèsí ọba mi ó ń kéde o. Wàá gba Jésù kò bọ́ lọ́wọ́ ogun. Alágbára lọ́ba mi tí mo ń sìn o. Alágbàwí gbogbo ẹ̀dá ló ní kí o wá. Kábíyèsí ọba wa ló ń kéde o. Ọ̀tá Jésù kò bọ́ lọ́wọ́ ogun. Ojú ìtàmì. Ìyá mà ti kú. Alágbàwí gbogbo ẹ̀dá ló ní kí o wá. Kábíyèsí ọba wa ló ń kéde o. Wàá gba Jésù kò bọ́ lọ́wọ́ ogun. Alágbára lọ́ba mi tí mo ń sìn o. Ṣé wọn náà ti wá rí arákùnrin? Mo ti rí ma kí a ní kí n ṣe kí Àjíkẹ́ ilé wa kó má fi ògo tèmi ṣòfò. Arákùnrin, ọ̀rọ̀ yìí ṣọ̀rọ̀ ẹkún rárá, má sọkún.
ihun tó máa ṣe ni wípé wàá yọ̀ǹda ayé rẹ fún Jésù ògo tó ti lọ á sì padà wá. Ma, o ti ṣe tán. Bẹ́ẹ̀ ni ma. O ti ṣe tán. Bẹ́ẹ̀ ni ma. Ọ̀rẹ́ ti lójú o. Èmi nígbàgbọ́ nínú Olúwa wípé ògo yẹn ó ti padà ó dẹ̀ máa lò lórúkọ Jésù. Lórúkọ Jésù. Ẹ jẹ́ gbàdúrà. Bàbá ní orúkọ Jésù. Àmín. Ní orúkọ Jésù. Àmín. Ní agbára ẹ̀jẹ̀ Jésù. Àmín. Bàbá wa gbé yín ga yìí lógo nítorí pé èmi nígbàgbọ́ wípé ohun gbogbo ni ṣíṣe fún yín. Ìpìlẹ̀ àṣírí ìpìlẹ̀ ayé ẹni alágbàwí tú tètè wá tú fún wa. Ìpìlẹ̀ àṣírí ìpìlẹ̀ ayé ẹni mọ̀mọ́lẹ̀ sí ká lè rí bá ti ṣe. Ìpìlẹ̀ àṣírí ìpìlẹ̀ ayé ẹni alágbàwí tú tètè wá tú fún wa. Ìpìlẹ̀ àṣírí ìpìlẹ̀ ayé ẹni mọ̀mọ́lẹ̀ sí ká lè rí bá ti ṣe. Àìmọ̀ àṣírí ìpìlẹ̀ ayé ẹni tí mú kẹ́lòmíràn ṣe bí ẹni tí kò mọ̀ ọ́n ṣe. Àìmàṣírí ìpìlẹ̀ ayé ẹni tí sọ́dà láìmọ̀ ọ́n ṣe lójú aráyé. Àìmàṣírí ìpìlẹ̀ ayé ẹni tí mú kẹ́lòmíràn ṣe bí ẹni tí kò mọ̀ ọ́n ṣe. Àìmàṣírí ìpìlẹ̀ ayé ẹni tí sọ́dà láìmọ̀ ọ́n ṣe lójú aráyé. Ìpìlẹ̀ àṣírí ìpìlẹ̀ ayé ẹni alágbàwí tú tètè wá tú fún wa. Ìpìlẹ̀ àṣírí ìpìlẹ̀ ayé ẹni mọ̀mọ́lẹ̀ sí ká lè rí